Ẹ káàbọ̀ padà sórí fọ́nrán mi níbi tí a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí àṣà àti ìṣe ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Abala òwe àti ìtumọ̀ ni a ṣe wà. Òwe àkọ́kọ́ tí a máa ṣe àfihàn ẹ̀ lónìí ni idioms are synonyms. bí a bá ń gbọ́ tọmọdé ń gégi nígbó ó ti gbàṣẹ kápẹ́ńtà. Ìyẹn wà well explanatory. Kí ló fẹ́ fi kí ṣe tí ìgbà yẹn kó gbàṣẹ kápẹ́ńtà. Òwe ẹlẹ́ẹ̀kejì àjọké lánàá ọmọ kú lónìí adélé ayé tán ojú ń kan ni. Ìyẹn ní ṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀. Ẹ mọ̀ tí àjẹ́ bá ké lánàá tí ọmọ kan wá kú lónìí adélé ayé tán ó jẹ́ wípé ojú ń kan ni. Ìdí nìyẹn tí ẹlòmíì fi máa ń bí àbíkú. Bí ọmọ bá ti wá ọmọ yẹn wá á padà. Ẹ get. Ìwọ tí o bá nífẹ̀ẹ́ sí fọ́nrán yìí mo fẹ́ kó bá mi tẹ like kó o lè bá mi share sí gbogbo ilẹ̀ Káàárọ̀ Oòjíire pátápátá. Òwe ẹlẹ́kẹta táwọn fi kásẹ̀ gbogbo ẹ̀ lẹ̀ lónìí ó ní àgbà ló tóró lọ àjẹ́ ló pọmọ jẹ. tó bá pọ́wọ́ dànù ni. Àgbà ìyẹn àgbà ló tóró lọ àjẹ́ ló pọmọ jẹ. Ẹ máa mọ̀ pé àwọn àgbà yẹn ọlọ́run máa sọ pé àwọn kan àrọ́gbà aṣọ máa balẹ̀ kì í ṣe pé wọ́n gba aṣọ ẹ̀ tí aṣọ lè balẹ̀ ẹlòmíì ilé ìwà tó jẹ́ pé bóyá tailor disappoint ẹ̀ ó fi material ìfiránṣọ ìkómọ fún ẹlòmíì ọ̀nà ṣe máa sọ pé àgbà ló tóró lọ àjẹ́ ló pọmọ jẹ. I have egg on my head.